ẹ tó bá kú gbé náà ara ibi ọlọ́nu kí wọ́n ti pé tọ́lá yìí tí mo rò mọ́lá ẹ wo kò sí tó lè ṣe mí nínú ìlú ìwọ̀n forí mi sọlẹ̀ sí gbogbo tí mo bá sì ṣe àyà ṣe gbé ni. orí rẹ burú ni ọkọ̀ pọ̀ ni. wọ́n sọ pé riffraff kan ọmọ olóòrùn onídọ̀tí kan ló ń bá rìn kiri nínú abúlé. Is it true? èmi kọ́ ló ń dúró dè torí èmi ò lè fẹ́ Ọlájídé mi ò lè fẹ́ rúwẹ̀ yìí ìwọ jàgídíjàgan èmi ò lè fẹ́. tó bá tún fẹ́ lomi wọn á kàn máa kú lórí ikú ebi Ọlájídé mò ń bá ẹ sọ̀rọ̀. olórí ibùdó ọ̀gá yín máa ń ti ẹgbẹ́ rẹ̀ mọ́ lẹ́kọ̀ọ́ ni wọ́n á kọ́ yín lẹ́kọ̀ọ́. bẹ́ẹ̀ ṣe wá wájú jẹ́ máa lọ fún sátọ̀kẹ́ ni. àtọ́kẹ́ ti. ẹ dákun kí ni ìṣẹ̀lẹ̀ mẹ́. mo dárí. bí àbí ṣe parọ́ fún yín wọ́n sì kàn sọ fún àwọn káwọn parọ́ àti ìyá mi náà. ìyá mi náà máa ń múlẹ̀. ìyá mi àwọn ọ̀rẹ́ mi kí ẹ lọ ṣẹlẹ̀ lọ kí n wá lọ jà. wọ́n pè mí pé kí n wá lọ jà ni. mo wá sí pè yàn náà yàn gbúdọ̀ jẹ́. You just called me a fool. Yes, you were a big fool at 22. You called me a fool? Yes. Really? Where the hell are you going? Don't make me slap you this afternoon. Where are you going? Don't say Joel. Your cup was so full. Oh! What? Very stupid. Ijogbon, stand up. Better watch your happen like shower.